bàbá mi tó lọ ẹ mọ nǹkan tó bí èmi lójú ẹjọ ṣé obìnrin máa ń kò yé mi o àwọn olórí burúkú obìnrin tó máa ń tẹ̀ẹ̀tì lẹ̀ fún bàbá yóò ti láìkó obìnrin jù ká filẹ̀ bò ìwọ ni ká filẹ̀. ẹ filẹ̀ ṣe rí bàbá dótẹ̀ rí àmì lẹ́nu ọ̀kadà tí wọ́n ti iná bíi méjì làdó nìkan náà lọ́kadà ṣé àwọn tí bàbá dótẹ̀ máa. olórí burúkú làwọn obìnrin tí bàbá dó ń dò iṣẹ́ ló máa lọ láwọn á lọ máa dó wọn dó yìí náà ni àníwèrè ni wọ́n tí ò bẹ́ẹ̀ yẹ kó lórí burúkú ni wọ́n ó ṣe táìfù ó ṣe dọ́kù lóbìnrin ẹ jẹ́ sọ. ẹjọ́ àdúgbò yẹn ti pọ̀ jù ìwọ ṣe pé òun ni kò má ṣe pé mọ́ tó bá ní kò má ṣe pé wọ́n náà má ṣe pé ìtumọ̀ nǹkan tó sọ yé mi tí ó mọ̀ pé nígbà kan ni àwọn olóògùn rà wá báwa bá ń ṣe pé báyìí ìní bàbá àbí bàbá tó kò ní dáa fún obìnrin tó ṣe léyìí tó jẹ́ ìyàwó tó jẹ́ ìyàdó a kò mọ ibi tí gbọ́ wà láyé ti wá o mo dẹ̀ fẹ́ wà láyé mo ṣe wà ẹ wò ìkéré à ń ṣe yìí ẹja máa lọ bí à ń lọ jà. kò ní dáa fún o. kò tó yẹn ẹ filẹ̀ ó ti bàlú jẹ́. ìrìn jẹ́ èyí dàgbà ìrìn jẹ́ jáwé sóbì rèé abẹ́rẹ́ ìgbàrà ń wọ̀ ojú gbẹ̀ngbẹ̀. báwo ni mo ṣe fẹ́ rí ọ̀kadà níbírí sí gbogbo ẹ̀rọ jábì kó lọ dìgbìrì ní ìsín o tó kí ni mo fẹ́ ṣe báyìí o kò sí kadà kò sí kankan gbogbo ẹ̀rọ kọ̀ ọ̀rọ̀ ń bọ̀ kí ìsín tí mo fẹ́ fò déré ni tí n bá ti pẹ́ kí n tó déré ní ìsín wèrè yá ti jẹ̀gùndè fún yàrá ìyá ẹ̀. ṣé ibi tí mo ti ń bọ̀ ìgbé àti ilé ní burúkú yìí ló ń bọ̀ yìí. yéèmù. ẹ̀kújọ́ mẹ́ta. mo ń lọ sí ilé rẹ̀. ọ̀gá. kí ló dé. ọ̀gá. ṣé ibi tí mo ti ń bọ̀ ní àjọ jáwé sóbì gàgàrẹ́ yìí ni o. má bèrè lọ́wọ́ mi. ká máa lá ẹ. ká máa wọnú ẹ ká máa jáde. ní sùúrù ìgò méjì ló mú níbi tó ti ń bọ̀ gàgà ìgò mélòó ló mú níbẹ̀. àmì kankan jẹ́ ká máa lá ẹ. jẹ́ kí n gbé ẹ ládó kí n gbọ́ lẹ́sìn tó lè. tó wà pé nǹkan tó jájà sí rẹ̀ nínú mi níjọ́ sí nìyẹn o tún bẹ̀rẹ̀ pẹ̀lú tẹ̀mí ládó kó gbé mi ládó bí ìfẹ́ wà rárá níjọ́ kó gbé mi dáró kó lọ gbé mi lọ sí ilé ìtura kí ló ṣe fún ẹ ganan. ó yá màá gbé ẹ délé sí ó yá jókòó máa gbé ẹ délé. ó máa ka torí nǹkan tí mo fẹ́ sọ ní sinmi o ní gbé mi délé wàá gbé mi dé ìmárà ló fẹ́ gbé mi dé. ìmárà. èrò ìjẹ o fẹ́ gbé mi dé ojú ọ̀rọ̀ ní gbé mi délé gàgà. dáre mi ó wà nílé. ó wà nílé. ó wà lábẹ́ fún olígbó ẹ o. ó yá wọlé. ṣé kí n jókòó o ní gbé mi délé mò ń tà fún ẹ létí o. jókòó. àwọn èèyàn máa ń sára rẹ̀ lágbọ̀nà títọ́ sùúrù tí kì í kọ́. ló ti yá. a gbọ́ fẹ́ dínkù ẹ̀ fún ẹ. ẹ kò fún òní fún màjírí láàrin sí wọ́n ti kọ́. àwọn èèyàn máa ń sára rẹ̀ lágbọ̀nà títọ́ sùúrù tí kì í kọ́ lẹ́kùn bó tó dé. àwa ní ká yẹra kí rúgúdù mọ́ bàtúwọlé wa. ọ̀rẹ́ mi àdúrógbò àdínlódé àìbùkí ọ̀rẹ́ mi àìbùkí akéwì ṣé ọ̀rẹ́ àwọn oníbàárà rẹ ò tí ì wá ọjà kí ló ṣẹlẹ̀. lẹ máa wò ó lẹ́ẹ̀sẹ̀yìn nìkan ní ọkọjà kó mi mo wá lè táwọn tó kù pé wọ́n ń bọ̀ bí mo ní kí n hàn rẹ̀ ń yí gbogbo ètò. àwọn jẹ sẹ́ẹ̀sì tí mo rí ọ. ìròyìn ayọ̀ mo ní wá fún ọ. bẹ́ẹ̀ tiẹ̀ rí nísòrí ṣé good news ló mú wá nàbí bad news. good news ló mú wá. inú rẹ̀ ó sì dùn. kò ní yẹ lẹ. ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún un. ó máa ní tó ń pè ní àdáwà. arákùnrin tó ń pè ní àdáwà. gbèrè lọ́kadà. yé òun ni tó ń pè ní bàbá adó. níbo ló ti rí. ibi tí mo ti fẹ́. ibi tí mo ní dá fún lọ́rùn o. ayé àdéhùn rẹ̀ ní dá. kò ní sórí rẹ̀. àní òun sùn. níbi òun kò wà kò ní dá fún. tẹ̀ sí gbọ́ngàn. kò ní dá fún yín.
Adawa ẹ̀ sì gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà. Gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà. Sórí nǹkan tí níbi tí mo ti fẹ́ lọ kéwù ni mo ti ń bọ̀. Ibẹ̀ ni mo ti ń bọ̀. Mo ròhùn àti ìyàwó rẹ̀ tó ń gbẹ́nu sẹ́nu sọ́ọ́dí àwọn lẹ́nu báyìí. Wọ́n ń gbẹ́nu sẹ́nu bó ti ń gbẹ́jà sẹ́nu àwọn lẹ́nu báyìí. Ìyá Adawa. Bàbá Adé ò lè parọ́ fún ẹ. Olórí burúkú ọlọ́ta òun gangan. Ọ̀kadà sí náà omi ṣèṣì náà. Adawa Jerusalem tọrùn. Orí mi inú mi ti bá kú. Ẹkùn ìbùkún ni sọ́rí polo ìbùkún ni. Ṣé mo ní ìròyìn rẹ ló wá ní wọ́n wá ṣe fún ọ? Ọ̀ ní fara rẹ lọ. Mo ń bọ̀. ṣé ni wáṣẹ́ mi ṣe báyìí pẹ̀lú àdúrà yìí kí ló báwo ló ṣe wá ṣẹlẹ̀ gbọgbẹ́ tí ẹ kàn sọ fún mi. ìyá Adó ti bàjẹ́ Adó ti dàrú tó o bá rí ìbọn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ èèyàn mẹ́sàn-án ló kú. orí rẹ lẹ́dọ̀ mi báwo lè ṣe wá ṣe tí bò bá. ọ̀pẹ̀lọpẹ̀ àjẹsára ó sàtìrọ́wọ́ mi. mo rí bàbá Adó ọ̀rọ̀ Adó yìí ó fẹ́ sú mi o ìgbà bẹ́tà kẹ́ wáṣẹ́ mi ṣe. kìnnìkìnnì iṣẹ́ mi báwo mi lè iṣẹ́ mi o. ìyá Adó kí ló ń gbé fúkẹ́fúkẹ́ bẹ́ẹ̀ ló ń gbé fúkẹ́fúkẹ́. ìyá Adó ilé iṣẹ́ mi iṣẹ́ Adó ni iṣẹ́ ti ẹgbẹ́ mi sí bí ẹ̀kọ́ iṣẹ́ Adó. Owó lè yí owó àtọkọ àti ìyàwó owó lè wá fún ṣe. Tí mo rí rẹ̀ kí ló ṣẹlẹ̀. owó iná lẹ́wọ́ iná ọkọ. ọ̀rẹ́ wa Adó ti bàjẹ́. Kí ló ṣẹlẹ̀? Adó ti bàjẹ́ o. ìyá Adó bá a mú kiri tó àrẹ tébùlù lórí. Kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ gbọ́ngbọ́ngbọ́n. ẹ ṣàbára yín sọ̀rọ̀ èmi Adó Ọ̀làdó ọ̀yà wáṣẹ́ mi ṣe ọwáṣẹ́ mi ṣe ọ̀rọ̀ obìnrin nìyẹn. ọwáṣẹ́ mi ṣe ọ̀rọ̀ obìnrin nìyẹn. ẹjọ́ pẹ́ bá ń bá wọn sọ ọwáṣẹ́ mi tí wọ́n máa ṣe. ọ̀rọ̀ obìnrin nìyẹn. iṣẹ́ mi o iṣẹ́ Adó ni o. ọ̀rẹ́ mi kí ló ṣẹlẹ̀ ló wá dé. ọ̀rẹ́ wa kí ló ṣẹlẹ̀. Adó ti bàjẹ́. kí ló ṣẹlẹ̀ ládó. Adó ti dàrú. kí ló ṣẹlẹ̀. mo ti ń yìnbọn fọ́tún náà. Adawa bẹ́ẹ̀ni ẹ lọ́wọ́ jàre. Adó lèmi ti ń bọ̀ yìí kò sí nǹkan kan èmi ò rí nǹkan kan ládó. Kí ló ṣẹlẹ̀ gangan. Adó ló ti gbọ́. Adó ni mo ti ń bọ̀ náà. ọkọ̀ òṣèlè ládó. ládó. ìyá ègùn tí mo sọ fún ẹ pé mo fẹ́ gbé lọ Ìdó lẹ́yìn pé mo fẹ́ látọ̀ fún ọkọ̀ ẹ̀ ló ṣe ní báyìí o. Kí ló wá ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́? à ń bọ̀ láti ibi ìnáwó ni kódà orí ọ̀kadà ni ó lù mí lùkulù àdúrọ̀dọ̀ ó lù mí lùkulù o. ó dà ṣé o wá rí ohun tó ò ṣe gangan irun tó ò ṣe tán ló ò ṣe yẹn gan-an sìn ó yá bóyá kò ṣe wá bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. ṣé pé kí n gbé lọ sí Ìdó lẹ́yìn. tó o bá kó wá kó ní Ìdó lẹ́yìn kó wá dé Ìdó àgbà. bẹ́ẹ̀ ni o fọwọ́ sí. mo fọwọ́ sí mo fẹ̀yìn sí. Bíṣọ̀pù mo fa mẹ́sẹ̀sẹ̀ sí. Bíṣọ̀pù ọ̀pẹ ni. ẹni kò jù bẹ́ẹ̀ lọ. kí ló dé? ẹ̀yin ti gé. ẹ̀yin ti gé bágo.